Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri àgbáńlá ayé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, mo tún mú iṣẹ́ pàtàkì kan wá fún yín ní àkókò yìí. Iṣẹ́ náà ni àgbélépọ̀tà. Ṣé mọ̀ wípé mo máa ń sọ lọ́pọ̀ ìgbà wípé ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ẹ̀mí yín. Ẹ̀mí ò láàrọ̀, bí olówó, bí olọ́lá, bí onípò, bí olókìkí, ẹ̀mí ṣe kókó. Nítorí wípé ẹ̀mí ò láàrọ̀. Gbogbo ọ̀nà ni kó wá kó fi dáàbò bo ẹ̀mí rẹ. Má jẹ́ kí ẹni tí kò mọ ìwúlò, kò mọ ìwúlò ẹ̀mí àbí ẹni tí kò lè dá èèyàn kó wá dá ẹ̀mí rẹ légbodò. Má gbàgbé o, rántí wípé àwọn àgbà bọ̀, wọ́n sọ wípé àgbàrá òjò kò lóhùn ò ní léwó, onílé rẹ òun ni kó má gbà fún. Ọ̀yá, dìde lọ bá mi wá àwọn èlò ìjà yìí, ṣe àgbélépọ̀tà yìí, fi síngbẹ́rẹ́ 9 sórí, fìyókù fọ́ ẹ̀kọ mu. Ọ̀pọ̀ èèyàn lè lò ó, ṣùgbọ́n ẹni tí ó lò ó kí ó kọ́kọ́ síngbẹ́rẹ́ kó tó máa fi fọ́ ẹ̀kọ mu. Ogunlọ́gọ̀ èèyàn lè lò ó, ọ̀pọ̀ èèyàn lè lò ó. Gbẹ́rẹ́ 9 ni fún ọkùnrin, gbẹ́rẹ́ 7 fún obìnrin. Má jẹ́ kí ènìyàn kan dá ẹ̀mí rẹ légbodò. Rántí wípé nígbà tí ìyípadà bá ń dé bá ayé ẹ̀dá, àwọn kan bẹ wọ́n ń pè ní onílara. Àwọn kan bẹ tó ń pè ní onílara. Àwọn kan bẹ tó jẹ́ àìfẹ́ àjẹ máfẹ́ káyó ni wọ́n, tó ń fúnni ní oko ìdí ọ̀pẹ ro. Kò kí ń ṣe gbogbo àwọn tó ń rẹ́rìn sí ọ nínú wọn dùn. Ìṣeréré rẹ gbogbo wọn kọ́ ló dùn mọ́ nínú. Tọ́jú ẹ̀mí rẹ, dáàbò bo ẹ̀mí rẹ, dáàbò bo ilé ayé rẹ kó ba lè jẹ ayé pẹ́. Óyá, kí ló máa lọ bá mi wá? Óyá, ẹ bá mi wá àwọ̀ ewúrẹ́, ẹ bá mi wá àwọ̀ àgùntàn, ẹ bá mi wá èpo igi ìrókò, èpo igi osè, odidi atare kan, èpo ọ̀bọ̀, kò má jù báun lọ, ó di jíjó. Odidi atare ni kí ẹ fi tẹ́lẹ̀ apẹ. Odidi atare òun ni kí ẹ fi tẹ́lẹ̀ apẹ. Lẹ́yìn ẹ kó èpo ọ̀bọ̀ lé lórí. Lẹ́yìn àwọ̀ ewúrẹ́, àwọ̀ àgùntàn, óyá ẹ wá kó èpo igi osè, èpo igi ìrókò lé. Ó di jíjó, ẹ bò ó lórí iná. Ẹ ta epo pupa yí àrò yíká, ẹ fi dẹ́rọ̀ rẹ̀. Tẹ́ bá jó tán, ẹ lọ̀ kó kúná, ẹ fi sín gbẹ́rẹ́ 9 sórí fọ́kùnrin, 7 fóbìnrin. Lẹ́yìn ẹ fọ́ ẹ̀kọ mu. Ẹ máa pe gbólóhùn rẹ̀ báyìí wípé wọ́n dòrì kápá, apá ò kápá, wọ́n dòrì kóṣè, apá ò kóṣè, wọ́n dòrì ká ìrókò, apá
kò ká ìrókò. Tewúrẹ́ bá bojú ẹ̀yìn á fèpè félépè, tágùntàn bá bojú ẹ̀yìn á fèpè félépè. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kéènìyàn tó bá sa ibi sí mi, tó robi sí mi, aláròká ni, aṣenitán bánidárò ni, amọ̀niṣeni ni. Gbogbo ẹ̀dá tí ìṣe rere mi ń bí nínú, tó ń robi sí mi, tó ń gbọ́wọ́ aburú sí mi, mo bojú ẹ̀yìn, mo fèpè félépè, mo fàṣàsí fálásàsí, mo fi ibi fún níbi. Ẹ dàníyàn pẹ̀lú ẹ̀. Ẹ fi fún ẹ̀kọ́ mu. Ẹ ṣe bẹ́ẹ̀ náà tẹ́ bá ń sin tán, tẹ́ fi ẹ̀tù yìí kù. Ẹ sà, ìgbérara làrá ń ké wọlé, ibi ìdílé ọ̀tá, àgbélépọ̀tá ló mọyì èèyàn tí ń pa lójúmọ́. Ẹ̀yin ò mọ̀, ẹ mọ̀ pé nǹkan kan ń jà fún yín mọ́. Ẹ tún mọ̀ bá wọn dárò. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì tá ó tún pàdé èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Bí mo ṣe máa ń sọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi, ẹ like, ìyún kóríyá, ẹ share. Ohun tó dá ò sí fún èèyàn kan. Ẹ jẹ́ kẹ́lòmíì jàǹfààní látọwọ́ yín. Ẹ comment, pàápàá jùlọ ohun tí ò bá yé yín àbí ohun tí ẹ fẹ́ mọ̀, ẹ béèrè. Àwa dá yín lóhùn. Ẹ subscribe, kẹ́ ẹ follow mi, nítorí àǹfààní ń bẹ nínú ìkànnì mi tó pọ̀ rẹpẹtẹ. Kò ṣeé fi ṣeré. Má sùn, sún, káyé má bàa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ kọjá. Tó o bá ti ń gbọ́ gbégbègbé, dìde kó o bá wọn gbé. Má jẹ́ kán gbé sẹ́ǹkùlé rẹ. Tí ogunlọ́gọ̀ bá gbé sẹ́ǹkùlé rẹ, ó di ti ẹnìkan nu. Ta ni yóò bẹ́ ọ gbé? Títí dìgbà míì tá ó pàdé. Ire o, ire kàbìtì, ire lójú owó rí, àáríre o.